شهر رمضان الذي أنزل فيه القرآن. lára adi salaf ó ní pé tó bá di the last 10 days wọ́n á máa tún ṣe àlékún ìjọsìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam di last 10 days ní yóò pa àwọn ìyàwó rẹ̀ tì. Náà kò ń ṣọ̀nà èèyàn ṣùgbọ́n ìṣesí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àrùn àwọn sàhábà tó ṣe pé kíni àwọn náà akọ́ṣe rẹ̀ ń bẹ. Torí pé kíni èèyàn tó fẹ́ fi súnmọ́ Ọlọ́run bá sí ni. Sọ jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní idha dakhala al-ashru tí ọjọ́ mẹ́wàá tó gbẹ̀yìn oṣù bá wọlé ni ó ní shadda al-mi'zara, so that is yóò dé kíní ẹ̀ dáadáa ọ̀rọ̀ pé bí a fẹ́ súnmọ́ obìnrin lára ẹ̀dẹ̀ ní pé kíni wa ayqadha ahla àwọn ìyàwó rẹ̀ àwọn ẹbí àwọn ọmọ àti yóò jí wọn kẹkàlùkù náà gbìyànjú kẹsàlùkù náfìlà. So Ànábì a máa ṣe léyìí. In fact Ànábì a máa ṣe lébi pé yóò ṣe itikaf tí ò ní máa lọ káàkiri ìta tó ṣe pé yóò pa sófò ní mọ́ṣáláṣí tó bá di òru 21st that is lẹ́yìn gbàtà bá gba àwẹ̀ 20th tán tá a fẹ́ mú ọjọ́ mi àdẹ̀mọ̀ pé òru wá before, so òru 21st Ànábì sallallahu alaihi wasallam yóò wọ inú mọ́ṣáláṣí pé kò ní jáde ń bẹ̀ àfi fún nǹkan pàtàkì àwa ṣe é tó ṣe pé kíni tí oòrùn èèwọ̀ ní ìparí àbí àwọn àfáà mi wọ́n ní títí di àsùbá. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé Ànábì sallallahu alaihi wasallam yóò ṣe itikaf ní àwọn àsìkò yìí. Eléyà sábà máa ṣe àwọn ìyàwó rẹ̀ lẹ́yìn ẹ̀ náà ni wọ́n ṣe itikaf lẹ́yìn ikú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọdún kan Ànábì ó ṣe itikaf nínú Ramadan. Kí ló fà tó lè fi ṣe? Ó ní pé àwọn ìyàwó náà wọ́n gbé tẹ́ǹtì sínú mọ́ṣáláṣí kálukú ẹ̀sìn ta tẹ́ǹtì eléyìí pé lè ta tẹ́ǹtì òun náà lè gbé tẹ́ǹtì wa. Ànábì sallallahu alaihi wasallam torí kìíní albirra yuridna ṣé oore náà ń wá báyìí ni. Ànábì sallallahu alaihi wasallam ní kántu Ànábì gan fún ìwà ṣe itikaf ní Ramadan nìyẹn ó wá lọ ṣe ní Shawwal. So eléyìí sọ fún wa pàtàkì Ramadan àti intanet sí itikaf. Náà lára àwọn issues tó ṣe yí pé ó máa ń ṣẹlẹ̀ òun náà ní nínú ọ̀rọ̀ ìtìkáfì. Àwọn àfáà ti sọ oríṣiríṣi. A nínú àwọn àfáà tán ní ìtìkáfì lè ṣe àfihàn mọ́ṣáláṣí mẹ́ta nìkan. Al-Masjid al-Haram ní Makkah àti Al-Masjid al-Nabawi ní Madina àti Masjid al-Bayt al-Maqdis. So Masjid al-Bayt al-Maqdis. So eléyìí ara àwọn àfáà tí wọ́n mú. Eléyìí ni ráì Sheikh Al-Albani rahimahullahu ta'ala. Wọ́n dẹ̀ lò gẹ́ bí ẹ̀rí bí ọ̀rọ̀ àwọn mínú àwọn salaf bí Sa'id bin Musayyib àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí kálómi sọ pé kíni la itikaf illa fi masjid nabi à ń ṣe itikaf mọ́ṣáláṣí ànábì kan náà wà nábì ọlọ́ àwọn mọ́ṣáláṣí ànábì òun náà ni masjid haram mọ́ṣáláṣí ànábì Ibrahim alayhi salatu wassalam, masjid nabawi ní Madina, masjid Bayt al-Maqdis tó ń ṣe mọ́ṣáláṣí ànábì Sulaiman alayhi salatu wassalam àbí ànábì Yaqub alayhi salatu wassalam. Náà tí a bá wo eléyìí a rí pé ọ̀rọ̀ Sa'id bin Musayyib àtàwọn míì náà tí wọ́n sọ. Náà ó ní hadithi kan tó wá wọ́n ní Abdullah bin Mas'ud radiyallahu anhu àti Hudhayfah bin al-Yaman radiyallahu anhu. Hudhayfah ń sọ fún Abdullah bin Mas'ud gẹ́gẹ́ ṣe ń bẹnu Sunan al-Bayhaqi ipe akufan bayna darik wa dari Abi Musa al-Ash'ari àwọn gan tí wọ́n dúró láàrin ilé rẹ̀ sílé Abu Musa al-Ash'ari tó ń bẹ́ẹ̀ ni ipe ṣé o mọ̀ òun rán bẹ́ẹ̀ ni tó ṣe pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé kíni la i'tikafa illa fil masajidi thalatha àbọ̀rọ̀ ṣe i'tikafu àyàfi mọ́ṣáláṣí mẹ́ta. Wọ́n ní Abdullah bin Mas'ud wá fèsì fún wípé la'allahum asabu aqta'ta àwọn tán ṣe i'tikafu yẹn possibly pé kíni wọ́n right wa aqta'ta wọ́n ṣe mistake. Bákan náà wa hafidhu wa nasit wọ́n mọ̀ ìwọ ló mọ̀ wọ́n gbàgbé. So Hudhayfah ibn al-Yaman kò sàn kankan mọ́
sáwọn afá mi ibi Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n ní ó ti sọ pa Ànábì sọ yẹn ṣe pé kí ni a lè ṣe i'tikaf àyàfi mọ́ṣáláṣí mẹ́ta yẹn náà hadith yìí ẹnu àwọn àfókò lórí síhà rẹ̀ àti dọ́àfù ẹni àwọn Sheikh Al-Albani àwọn sàhábà rẹ̀ ni wọ́n dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú hadith yẹn bẹ́ẹ̀ ara wọn afá mi tó sọ pé hadith yẹn ó lẹ eléyìí kọ́ ni àsìkò tí a mọ̀ sọ̀rọ̀ nípa bó ló ṣe lẹ bó ni ó ṣe lẹ ṣùgbọ́n ara wọn afá tó ṣe pé wọ́n sọ nǹkan yẹn náà lára wọn ni Sheikh Muqbil rahimahullahu ta'ala ìkànnà ọmọ kéwu wọn kọ tírà kan lórí rẹ̀ tó ṣe pé òun sọ pé hadith ni ó wà sahih mawqufan di ọ̀dọ̀ Udhayf bin al-Yaman radiyallahu anhu so ẹlòmíì gbà kó wà sahih marfu'an ṣùgbọ́n kí ni ìtumọ̀ rẹ̀ so àwọn àfà pọ̀pọ̀lọpọ̀ dúólé lórí onípe i'tikaf a lè ṣe gbogbo mọ́ṣáláṣí tàbátí lè kírun jàmá ń bẹ eléyìí ni al-Imam al-Bukhari náà fi mú ṣáptà kan wá wọ́n ní babul i'tikaf fil ashr al-awakhir ọ̀rọ̀ nípa ìṣe i'tikaf ní òru mẹ́wàá tó gbẹ̀yìn wal i'tikaf fil masajidi kulliha bákan náà ìṣe i'tikaf ní gbogbo mọ́ṣáláṣí náà ẹnu àwọn àfá kò lórí pé ó fẹ́ kó lórí pé ọkùnrin kò lè ṣe i'tikaf ní mọ́ṣáláṣí ilé tó ń bẹnu ilé bí tí èèyàn fi ilẹ̀ pé bí nísìn àsìkò lockdown àbí nǹkan kan táwọn èèyàn wà lápèjúwe kí àwọn alóhùn fẹ́ dóṣì kò ń fẹ́ ṣe i'tikaf wọ́n gbà pé kò ń ṣe i'tikaf ni ṣóbìnrin lè ṣe so eléyìí náà ọ̀pọ̀lọpọ̀ gbà pé obìnrin náà ò lè ṣe contrary to ti àwọn Hanafi àti wọn dúró lórí àbíká ní Abu Hanifa so ipe obìnrin lè ṣe i'tikaf ní ilé àdẹ̀rúnú àwọn mí náà náà Maliki àtàwọn mí tó ṣe pọ́n gbà pé obìnrin lè ṣe i'tikaf nínú ilé ṣùgbọ́n tí ọ̀gọ̀rọ̀ wà lórí ẹni pé obìnrin lè ṣe i'tikaf nínú ilé torí pé ìrun jàmá òun ṣe ọ̀rẹ́ fún tẹ́lẹ̀ náà so ṣùgbọ́n i'tikaf tó bá fẹ́ ṣe inú mọ́ṣáláṣí òun ni àti ṣe wa antum aakifuna fil masajid so Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n comment lórí eléyìí wọ́n ní ìgbà tí hadithi tó bá ti lálàáfíà ó yẹ ká dúró tì ní ẹ̀ẹ̀kan ní àfáà kan olóò àfáà kan ó possible kó ṣe pé wọ́n rí so tí wọ́n ṣe pé nǹkan tán rí ni ọ̀ràn yẹn nìkan lò so torí eléyìí àwọn gbà pé kí ni hadithi yẹn àbí àyà yẹn wa antum aakifuna fil masajid àyà tó ṣe kó jẹ́ àmà ni ṣùgbọ́n èyí tó khassasa rẹ̀ òun náà ni hadith yẹn la i'tikafa illa fil masajid ath-thalatha bákan náà rí la tushaddu rihal illa thalathat masajid èyí ń travel kó ń fẹ́ lọ ṣe báadà wà ló ń lọ àti kó ṣe pé ìkànnà mọ́ṣáláṣí mẹ́ta yẹn sẹ́yìn tó lè fẹ́ lọ ṣe i'tikafu ní ó ti sùn ó sún mọ́ tó wá jẹ́ pé bọ̀hún yẹn ló ń lọ ní that is Makkah Medina yóò fẹ́ ṣe bí ìrìn àjò ọ̀ṣọ́ àti tó yẹ kó bá ń gbé agbègbè yẹn lókù so bẹ́ẹ̀ lórí ilé àwọn gbà pé àwọn hadithi yìí ni ó khassasa ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ìṣíwájú wọn túrú lẹ́yìn so hadithi eléyìí wọ́n ní iṣu lórí ṣọ́wọ́ sahih kò sahih ìyẹn hadith la i'tikafa illa fil masajid thalatha lórí ṣọ́wọ́ sahih kò sahih ẹnu okò lórí ẹ̀ àwọn míì inú àwọn kan gbà kó wà sahih wọ́n gbà pé tó ń sọ ni pé la i'tikafa kamil that is lè rí i'tikafu tó pé illa fil masajid thalatha àfikún náà mọ́ṣáláṣí mẹ́ta yẹn ẹ bá ṣe máa rí pé kí ni la imana liman la amanata lahu ẹni tí ò lámánà ẹni ò ní mánì that is kò sí mánì tó pé fún la salata bi hadrati ta'am so ìtumọ̀ ni pé kó má kírun nígbàtí oúnjẹ bá wà ńlẹ̀ tó bá lọ kí ń kọ́ kò túmọ̀ sí pé kò ní irun yẹn ṣùgbọ́n ládá yẹn kò ní pé Sheikh Al-Albani rahimahullahu ta'ala rọ́dà min az-zaman àwọn náà tú báyìí tẹ́lẹ̀ ṣùgbọ́n wà tán tó ń wo hadith tán tuntun wò náà ó pé kìí ẹ̀ ní àgbọ̀rọ̀ ṣe àti kò ń ṣe pé kò pé ká jìnà sí rẹ̀ ká má ṣe torí pé ọ̀rọ̀ yẹn clear ni
náà ká sọ pé ọ̀rọ̀ yẹn clear àwọn èèyàn lè máa gbà á lọ́wọ́ bẹ́ẹ̀ torí pé Abdullahi bin Mas'ud àti Hudhayfa ibn Yaman tó gbà nífẹ̀ẹ́ wa ẹnu ọjọ́ kò lórí ẹni sáyẹ̀sì tí wọ́n lè sọ nìkan ní ráàyè Abdullahi bin Hudhayfa ibn Yaman ni tó ṣe pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ò gbà bẹ́ẹ̀ bákan náà Abdullahi bin Abbas radiyallahu anhu gẹ́gẹ́ bó ṣe ní lẹ́nu Sunan Bayhaqi ó ní inna abghada al-umuri ila Allah al-bid'ah ìtọ́lọ́wọ́n bá tó ní ìkórìíra fún jùlọ ní bídà wa inna min al-bid'ah al-i'tikafa fil masajidi allati fi ad-dur lára bídíà ní ká máa ṣe i'tikaf mọ́ṣáláṣí ilé ó túmọ̀ sí pé kí mọ́ṣáláṣí tí ó máa ṣe mọ́ṣáláṣí ilé ní a lè ṣe i'tikaf ń bẹ̀ so eléyìí náà masala tó máa ń fa iṣu láàrin àwọn èèyàn ni ẹlòmí máa ń fẹ́ eléyìí láti lè fi wọn sàlàfíà ẹlòmí pé ẹni yìí nìkan ṣe sàlàfí àwọn issues tó ṣe pé àwọn afọ́ kò lé lórí àwọn afá súnná là ń sọ tẹnu kò lé lórí eléyìí à ń ṣe tẹ̀bí àwọn èèyàn lé lórí ni ṣùgbọ́n masala tó ṣe pé ó ní ṣe pẹ̀lú usul eléyìí ẹni tó bá fi lè khalafa fi asnal usul ẹni tí wọ́n ṣe tẹ̀bí rẹ̀ ni khasatan idha qamat alayhi al-hujja so ní wo pókẹ́ ó mọ̀ ṣe báyìí onílàdá báyìí ó mọ̀ ń kírun gan ó mọ̀ ń gbáwẹ̀ gan mọ̀ ṣe tó bá ṣe pé yẹn ni àwọn khawarij ní tí yẹn sìn yajibu an yu'dharu ó yẹ kan fún wọn lẹ́ excuse torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní yahkiru ahadukum salatahu ma salatihim wa siyamahu ma siyamihim ẹnì kọ̀ọ̀kan yóò máa fojú kéré ìrun títí wọn tó bá wo bí yóò fojú kéré ìrun tó ń kí tó bá ń wò ní táwọn khawarij ń kí masha Allah yóò fojú kéré àwẹ̀ títí ẹ̀ bóyá àwẹ̀ èdè on èdè off náà gbà yaqra'una al-Qur'an ó máa ka al-Qur'an ni dégbé ọ̀pọ̀lọpọ̀ ó jẹ́ huffaz ṣùgbọ́n yamruquna min ad-din kama yamruqu as-sahmu min ar-ramiyya ó máa kúrò nú ẹ̀sìn bí ìgbà tó ṣe pé ọfà ó ń jáde lára nǹkan tá a tá sí kí Ànábì kò fi parẹ́ la'in adraktum laqtulannahum qatla 'ad tí máa ń bẹ láyé táwọn yẹn fi jáde ìpakúpa ní máa pa wọn so ló jẹ́ pé kí àyàn sọ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ against yẹn tó ṣe yí pé ó ṣe jihadi kìíní kan ẹni tó ṣe kó ń gbáwẹ̀ ó mọ yẹn náà fílà hafiz ni gbogbo àwọn Ànábì sallallahu alaihi wasallam ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ fún wa ìgbé lára àwọn nǹkan ìtànjẹ tí wọ́n fẹ́ mọ mú wá fún yín àbí tẹ́yìn gan orí tí ó fẹ́ kó tànjẹ báyìí fẹ́ni bá fi lè khalafa fi asli min al-usul as-salafiyya ba'da iqamati al-hujja yubadda ẹni oníbídíà ni náà mi pé lóníbídíà kò túnmọ̀ sí pé yóò ra sínú náà lókùnmọ̀ tó pé bídíà rò ń ṣe bídíà mukaffira ni kò dẹ̀ túnmọ̀ sí pé Ọlọ́run bó lè ṣàforíjì fún láìfi àjẹ́ ṣùgbọ́n nítorí àǹfààní àwọn èèyàn ká má rọ́ tẹ̀lé ká má lọ ṣe tó ń ṣe yẹn àǹfààní ọ̀gọ̀rọ̀ ojú àǹfààní ọlọ́dọọdún rọ eléyìí làwọn ẹni ìṣíwájú ni wọ́n máa fi tẹ̀ mọ́ agbègbè yìí so ọ̀rọ̀ lórí itikaf masala tí khilaf ń bẹ̀rẹ̀ wa in kana èyí tó jẹ́ as-sawab ó ní pé a lè ṣe itikaf ní gbogbo mọ́ṣáláṣí máa ti ń kí jama wákàtí márùn-ún a lè ṣe ẹni tó bá ṣe yóò jáde lọ kí irun juma tí ó bá di àsìkò juma àwọn afáàmìlẹ̀ sọ pé kó jẹ́ kí mọ́ṣáláṣí jamiu ni wọ́n ti kì sóra àti kò ní láti jáde lọ kí irun juma kò ní láti jáde lọ kí irun juma sọ àwọn afáàmì wọn mú yẹn ṣùgbọ́n ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ wà lórí ẹ̀ náà ni kanu méjèèjì so ipò mọ́ṣáláṣí mẹ́ta yẹn àwọn tí wọ́n mú yẹn wọ́n kéré gan jiddan then hadithi tí wọ́n fi ṣe rí hadithi wípé khilafu ń bẹ lórí wípé ṣé ìtumọ̀ rẹ̀ òun ni afdaliya ló ń sọ àbí ìtumọ̀ rẹ̀ ni wípé kò síhà nafiu síhà ni àbí nafiu alkamal òun nìkan tí ó ń sọ sọbi tí àwọn ẹni ìṣíwájú tí wọ́n bá wà lórí àwọn issues ni àbí tí wọ́n bá pọ̀ sí táàrí clear cut evidence tá a fi nọ́kẹ́ ó bẹ́tà kéèyàn lọ pẹ̀lú yẹn ó fihàn lọ́kàn balẹ̀ torí pé nǹkan tí wọ́n ń ṣe bọ̀ lẹ́sìn nìyẹn ṣùgbọ́n tá a bá rí clear evidence tá a fi nọ́kẹ́ eléyìí a nọ́kì in tí àwọn afraud bá ṣe lára clear evidence ní kárí aya àbí àdìtì tó sọ̀rọ̀ then àtúnwárí ìṣesí àwọn sàhábà tó sọpọ́tì in tí alukurani sọ tàbí ó túmọ̀ sí pé àwọn tó fẹ́ tu lọ́nà míì kí ni wọ́n yẹn lè máa lọ bẹ́ẹ̀ so Sheikh Al-Albani rahimahullahu ta'ala lọ́rọ̀ tí ó ti káfí ni àwọn gbà pé àdìsí yẹn clear so kò dẹ̀ ṣe nǹkan tó yẹ ká jù lẹ̀ fún interpretation mi
so ani tó bá ṣe nínú àwọn sálàfù ni àgbà pé kí ni ìṣẹ́hádù tó ṣe fi tó khalafa nas ni bó tẹ̀ pé Sheikh Al-Albani rahimahullahu ta'ala gan fúnra wọn náà àwọn náà máa rẹ̀spẹ́tì tí àwọn sálàfù bá wà lórí ẹ̀ ṣùgbọ́n wọ́n á sọ yí pé ńgbà tí ihtimalu bá wà níbi aya àbí hadith tó lè túmọ̀ sí báwọn kan ṣe tú tó lè túmọ̀ sí báwọn kan ṣe tú so irú situation mẹ́rin máa ń prefer kan lọ pẹ̀lú ibi tó pọ̀lọpọ̀ lọ so ló fà tó jẹ́ pé wọ́n ti ṣe tafsiri dhalika adna alla ta'ulu wípé ẹni tó bá fẹ́ yàwó ju ẹyọ kan lọ tí ó fẹ́ méjì ó fẹ́ mẹ́ta so lára nǹkan tó ṣe pé ó mọ tí ó ṣì dànù ni ìyẹn kan wá béèrè lọ́wọ́ pé kèta ló tú bẹ́ẹ̀ náà wọn sọ́lá fún mi so wọ́n ní àwọn ò mọ̀ ṣùgbọ́n àwọn wò pé ó lọ bẹ́ẹ̀ sọ ní ṣùgbọ́n tí kò bá sẹ́ni tó tú bẹ́ẹ̀ ni ní pé àwọn ṣe tàrájò kúrò ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni ìgbà tí wọ́n wò pé òkè kí olórí gbogbogbò khalifa òun ni a jẹ ní bẹ́ẹ̀ni ipe ẹni tí ó ń ṣe khalifa gbogbogbò ní tó ṣe pé bí olórí ìlú kan bí kankan pé àyàn ò jẹ́ ní bẹ́ẹ̀ so ìkànnú àwọn ọmọ kí wọ́n béèrè kí wọ́n ṣe mẹ́rin sí láti ìwúdà wọn núrù nípa wípé eléyìí tẹ́ sọ yìí ni báyìí làwọn àfáà ti sọ lórí ẹ̀ tẹ́lẹ̀ ní sọ kó ti gbogbo àwọn sẹ́ni wọ́n wá béèrè lọ ìpẹ́ta lẹ́yìn tó tíra òun wọ́n ní tíra Sheikh Absalam Barjas wọ́n ní tó wá ṣe pé kò sáwọn tó sọ báwọn ṣe sọ inú àwọn ṣe tàrà jù kúrò bẹ́ẹ̀ sọ tó túmọ̀ sí pé àwọn náà mọ̀ ṣe ìtìrámù in tí àwọn sálàfù bá rí lórí ọ̀rọ̀ lóògbà tó bá ṣe pé ihtimalu ń bẹ fún delil tó ṣe bọ́wọ́ láti Al-Qur'an àbí Sunnah so in tí àgbọ́yé àwọn sálàfù lórí ẹni ó máa ń fi lọ́kàn balẹ̀ so torí pé àwọn àárín yìí ewu wà ń bẹ gan so ká sọ pé òkè àdísì ti sọ ayé Al-Qur'an yẹn clear òun làwọn kan lò lónìí náà fi ń gbá àwọn àdísì dànù wọn náà àdísì yẹn tako Al-Qur'an torí pé ó believe pé kí ni àdísì bọ̀ tako Qur'an bẹ́ẹ̀ ni àdísì ò ní tako Qur'an ṣùgbọ́n ṣe gbogbo àdísì tí ò bá ti bá làákàyè ti ẹmu ló túmọ̀ sí kó tako Al-Qur'an náà ó lè jẹ́ nǹkan tó rọrùn láti ṣe kíni láti lè ṣe reconciliation so inshallah àádọ́mi abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala ìtì abára kọlọmọ kó jẹ́ kí ó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa kó fi ẹsẹ̀ wa nílẹ̀ sí ojú ọ̀nà rẹ̀ kí ó ṣe àlékún dáadáa fún wa Ramadan tá ń bẹ lóyè kọlọmọ kí ó gba ìbádà wa ń bẹ kó ṣe àmójúkúrò àwọn kùrẹ́kùrẹ́ wa wa sallallahu ala nabiyyina muhammadin wa alihi wa sahbihi ajma'in subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.